ara iroko n fi ẹbọ san gbogbo ẹ tutuketutu tán bá ti ń ṣe torí tiẹ ní lu yìí gbogbo ẹ á máa bẹ̀ sí máa dé ní ìdí ni pé ọba lóayé ló jẹ́ ọ̀gá fún gbogbo ọmọ run mọlẹ̀ ẹ̀ta lérégbèje mọlẹ̀ ló bọ́ lọ́bà wálé ayé ọba lóayé lọ̀gá wọn gbogbo nǹkan tí kábíyèsí bá ti ń ṣe gbogbo ẹ á máa yọ sí rere a dẹ̀ tún mọ̀ nípa support gbogbo àwọn ìṣẹ̀ṣe gbogbo àwọn òòṣà tó ń dúró tì gbogbo òòṣà wọ̀nyẹn á tẹ̀lé débù gbé ògo gbogbo ibikíbi tó bá ti ń retí ire ẹ̀ lọ́tún lọ́sì a mọ̀ pé gbogbo òòṣà ìlú yìí á pọ̀ gbogbo òòṣà orígun mẹ́rin nílùú àgbáyé á pọ̀wọ́pọ̀ á rí ọba lójúmọ́ bí a rí ọba tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ gba ìsìn ìlú ẹ̀ tí a sọ̀rọ̀ ìjọba láti bàjẹ́ adẹ̀ tó ń lò ní tẹ́lẹ̀ gbogbo bọ́n ṣe ń fà á pé kò sáyè kan wú ibi yẹn ó rẹ̀ ti kó lórí ọwọ́ ẹ̀ àwa jẹ́ kó pẹ́pẹ́pẹ́ lórí rẹ̀ dé bàbá ẹ̀ á jẹ yóò jẹ ló bá wá pẹ́ títí títí wọn á ní kábíyèsí ń bọ̀ ọbẹ̀ àfẹ́dẹ̀ àlejò wákàtí méjì ọba ṣe ń bọ̀ náà ni bó ṣe máa rí fún mi yẹn ìlùkẹ̀ á dọ dídín lọ́wọ́ ẹ̀ gbogbo àwọn ọ̀dọ́ ìlú kan dúró tì í ọ̀dọ́ ló ní ìlú ìlú láyé òde ìlú ló bá járígbó mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́ ìkẹ́rẹ́ àtàgbà àtàwọn olóyè ló bá járígbó náà gbé síbẹ̀ àrígbó lẹ́mi wàhálà wọn á ti wù ó jẹ́ ọ̀dọ́ á dìde jáde pé nǹkan yìí kò rí bẹ́ẹ̀ báyìí ni àwọn aráàlẹ̀ náà a máa dúró tì í gbogbo eré ìlú aṣojú yìí ẹ̀dákẹ́dá tó bá dẹ̀ ti sọ pé oníbọ̀ọ́bá ẹ ṣe ń ṣe nǹkan ìhónú à ń yí padà fún lóru àkọ́bí ọmọ ẹ̀ tó bá ti dá akokù tó Yamima. Aba.